Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí eléyìí tí a pè àkọlé rẹ̀ ní Alase Nla. Láti mọ̀ nígbà tí apá kejì bá jáde, ẹ tẹ subscribe button tó ń bẹ lábẹ́ fídíò yìí nítorí bó bá ṣe ń jáde náà la máa mú wá fún yín. Àwọn òṣèré tó kópa nínú sinimá yìí ni Ronke Odusanya, Apá, Digboluja, Olaiya Igwe, Funmilayo Michael, Lalude àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dá lórí ọmọbìnrin kan tó ń ta aṣọ. Olówó ni ṣùgbọ́n ó ní ìgbéraga, bẹ́ẹ̀ ni ó sì jọ ara rẹ̀ lójú. Nítorí pé ó jẹ́ gbajúmọ̀, òun ni wọ́n ṣe fi jẹ oyè pàtàkì kan nínú ìlú. Ṣùgbọ́n níṣe ló ń fi agbára yìí àti ipò tí ó ní, níṣe ló ń lò ó nílòkulò débi wípé ó ń fi ojú olóore rẹ̀ gúngi. Ẹ wò ó, gbogbo bí ó ṣe ṣẹlẹ̀ nínú sinimá yìí náà ni kẹ́ ẹ lọ wò. Ẹ má gbàgbé láti tẹ subscribe button fún ìgbà tí apá kejì bá jáde. Kò ní jù báyìí lọ. Ó dìgbà.